fún mi látàárọ̀ ṣé ti pè wọn náà ni. Òun náà ni mo fẹ́ pé òun tó bá rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ inú kíni yẹn irú ìbínú wo nìyẹn láì ṣe ọmọ ìyá Hausa. Ẹ máa dà wọn lóhùn láì ṣe nǹkan kan fún wọn ìyẹn tí ọmọ kan téèyàn ṣe. Ẹ ló máa mi. Wálé, ṣó da bẹ́ẹ̀? Kí ni ẹ máa mi? Ṣó da bẹ́ẹ̀? Kí ni àbúrò ò bá ṣe fún ẹ? Tí wàá fi ní kó máa bọ̀ wálé, ṣó da bẹ́ẹ̀? Máa mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí ò bá wá sílé Nìbàdàn ńkọ́, níbo ló fẹ́ lọ? Àbí ṣé ìyàwó ẹ ló ní kò lé ọmọ mi jáde? Máa mi. Ṣé bí ó dùn ṣàlàyé nǹkan tóun ṣe fún yín ni? Kí ni ò bá ṣe tí wàá fi lé jáde? Láyé gbọ́mọgbọ́mọ ṣe bú yẹ kó kọ́kọ́ pè mí ni. Màmí kò rí bẹ́ẹ̀ bí ò lé bí ọdún jáde youth camp ni bí ọdún gbà wá sọ́dọ̀ yìí. Màmí ẹ lè believe nǹkan tí bí ọdún ṣe ẹ lè believe màmí. Kí ló ṣe? So kò ṣàlàyé fún yín. Màmí bí ọdún lè jẹ kanjú tán bá yí máta. Kí ló ń sọ yìí? Ọlọ́run ní kọ́mọ tèmi jẹ́ kanjú o. Bí o ṣeré màmí ẹ wo tí wọ́n bá dé ibi ọmọ bí ọdún lè fi mu gàárì. Kí ni gbogbo ọlọ́dọ̀ rẹ bẹ́ẹ̀ tó ń sọ yìí wálé? Mọ́mí mi ò máa ṣeré màá ẹ wo níbi tí bí ọdún láìkí oúnjẹ dé. Bí ọdún lè jẹ ìdààmú àti ìkorò tán bá yí máa ta ọ̀fadà. Enough of this wálé, kí lọ́mọ ṣe? Màmí oúnjẹ ti bàyè bí ọdún jẹ. Ẹ wo ìyẹn nìkan túkọ̀ o yàtọ̀ síléyìí tó ṣẹlẹ̀ recently. Ó lọ́jọ́ kan tí mo ká bí ọdún lẹ́yìn ìkùlé. Ṣẹ́yìn náà rí báyẹn eléyìí tó tún wá ṣe recently fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin èmi àti ìyàwó mi. Oúnjẹ tó yẹ kí ìyàwó mi jẹ màmí bí ọdún rọ̀kùn oúnjẹ yẹn ó kù díẹ̀ ó dá wàhálà sí mi lọ́rùn. Ṣé pé ó le tó yẹn? Bẹ́ẹ̀ ni màmí ọpẹ́lọpẹ́ Ọlọ́run ó kù díẹ̀ kí bí ọdún da lé mi rú. Kò burú ṣe ni bí ọdún náà kò burú. Wá mi kí ìyàwó rẹ. Agbọ́mọ màá send owó yẹn sí yín ní next week màmí. O ṣe ọkọ mi. Bí ọdún máa ṣọ́ra yí ẹ oṣù mélòó ló ti lò lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ tó fẹ́ fi dalí ẹ̀gbọ́n ẹ rú. Ìwọ náà á dẹ̀ máa rí o. Ẹ wo màmí wọ́n parọ́ mọ́ mi ni o. Ẹnu ẹ ló wà yẹn you two will marry now. Ẹ wo màmí ebi ti ń pa mí o. Sẹ̀mú tó jẹ́ lẹ́ẹ̀kan yẹn kọ́. Màmí omi ni sẹ̀mú appetizer ni sẹ̀mú o. Ẹ má wọrí màá lọ tẹ̀bà. Texaco ni tí bá rọ́wọ́ ẹ nínú gàrí yẹn. Màmí ṣé mi ní oúnjẹ ni. Jẹ́nu ẹ sọ o lè jẹ pọ́njú olóúnjẹ ìyà dalérú dalérú jọbọlọjọbọlọ ètè rọrí rọrí ẹnu kékèké ffo túlétúlé akọ́bẹ̀jẹ ti fún lọ́rọ̀ ọmọ jẹ tán gbígbóná food is my hobby. Ẹnu ẹ ló wà yẹn.
Thank you so much for taking your time to watch the video. By the grace of God, this is the good news. You know, I've always brought you good news since the beginning of this year. By the grace of God, you can have our videos directly on your WhatsApp. Just contact the number that is going on your screen now. Also, you can also subscribe to our YouTube channel, Swagger Papa TV. Please kindly subscribe. And don't forget to click the notification bell by the right to notify you anytime we drop our new video. Thank you so much. God bless you. See you next week Sunday. By God's grace, I celebrate you.